I'm not going to be able to do it.
I want you to do one more.
pe mo ti ya odani ti ma gbe si be lo joko kan lati je kan mo mo ti gbe ni ni so Facebook e ton ti fe bu yen pa ah o bu mi gan mo le yin o bu mi gan won ni a se gbe re se bi je to le re se bi je ko ti da ju bayi so o ni mo se ma wo pe awon to bu mi to bu mi ti temi ni lati wa ona ti mo ma fi tun le se ti temi ni lati wa ona ti mi ma fi dagba soke ilu ti won so pe ko ti gbe ba ku ilu ton ni pe ko wa oke to ti mo de je ki awa na wa ba se wa ti mi ni change lo wo yi ti ya wo je mi temi ni lati tun mi se ko make sense da ka mi o de ro pe na na ilu e wa baba o ni mo se wa se bi lati so fe gbo fe jo ah o fe je wa nitori awon ore mi tele yi ti se no ma ti mi si de ni pe oba lasan lasan to onjo no ibe baba o fe je o ba o ku ko ke to ma pa ko ni ti o a ni wo ti ke lo wo no o ye ko mo pe gege ko se ma se si iwo na ma pe ke pe ko ti oba waya ki e ba ba si ti gbese be ibile ni ta ni yoba nu inu bi do bi ile ti na wa nu e ṣugbọn ibile to kan sin leyin ti e to gbese gbese ki se ti ni a se ti pe biri ati pe kodu koda ijeri abi ijeta ni alaago gbe ago ti o bere si ni lu ago pe oba wo ipe bi ojo meloo kan lo ti e ti oba won wo ìpèbí kò tí ẹ bóyá ló tọjọ mẹwàá mọ báyìí tí ó wọ ìpèbí ó ti pẹ ju nǹkan tó lágbára nǹkan tí ìlú sì ṣe kò síbi tí owó wà tí nǹkan ṣe ṣe owó jọgbọn lọ bẹẹ ni owó jọgbọn lọ bẹẹ ni sá ṣe rá lago tó lago káàkiri nítorí wàhálà bó ṣe stress rẹ káàkiri àmọ fún mi ṣe wá rẹ yìí tí mi bá sọ̀rọ̀ tí mi mọ̀ pé máa ṣe tí mo mọ̀ pé ọpẹ lórí yín ó tanná sílẹ̀ láti wọ ojútùú sí gbogbo ìṣòro mi máa fún yín ní 500,000 naira. Ìfẹ́ mi bẹ́ẹ̀ ni 500,000 bẹ́ẹ̀ ni. Bàbá máa jù bẹ́ẹ̀ lọ tí bá wá ní 2 million kọ́ ṣe máa gbá mi lórí ni a máa fún àwọn olóyè ìtafẹ́lọ́bà àwọn ìdílé ìtafẹ́lọ́bà tó bá gbà sí mi lẹ́nu wípé o èmi ni mo fẹ́ jọba yìí ìjọ tí mo bá tẹ̀sẹ̀ mọ́ ìpè mi báyìí máa fún ní 500,000 mi. Tèmi nìkan ni 1 million. Bẹ́ẹ̀ni mo mọ̀ pé lè ṣe àtúrò ẹ̀ ni mo ṣe wá. Kí láti lè lò tí wọ́n. Mo máa fún wọn ní 5 million. Ẹ ó ní ìlú o ní ìdílé o àtọ́ àbágbá orí wọn bùrú. Orí wọn burú. Níbo ni wọ́n ti sẹ́kọ̀ọ́ ní ìlú ilayé wọn? Èsì bí ọba tó bá jẹ ẹ́ níwọ̀n pé àwa owó tọ́rọ́kọ́bọ̀ tá a bá rí lórí àánú fún bẹ́ẹ̀ ní ti gbogbo yìí. Náà lá máa ń fún àwọn ọba. Ó pẹ́ lára kankan fún máa ń bú mi. Wọ́n máa sọ pé ọba wa. Olúwa wọn nílùú ló ń bọ́ bá rí epo sí mọ́tò. Ìlú ló ń bọ́ bá rí. Ìlú ló ń bá ọba ra oúnjẹ. Níbi àwa làá dàwọ́ oúnjẹ pé ọba tó kù. Ọba tó kù. Àti fẹ́ lọ ta ilẹ̀ pé ká fi san owó tí dókítà fẹ́ gbà. Lọ bá ju àwà sílẹ̀. O ní ní owó ẹgbẹ̀rún yóò dé. Sori tọrọ bá kọ ni tó tún kọ òkè ó níbi kan tá bàbá wa gbé sí ibi tí wọn gbé sí ńlá gbé sí ṣùgbọn ọ̀nà oko tó ń padà ọ̀ká tó sọ ọ̀rọ̀ ẹnu ṣé ń ta aṣọ yìí ò sì ní yẹ èmi 1 million àwọn ìdílé ìtọ̀hún 5 million ṣé kò ní yẹ ẹ̀mí yẹn wà títí mi náà wà ìpinnu mi máa lè kó ṣe. Wọ́n ṣe ìṣe fún mi níta ní ọmọ tí ń jẹun pé wà lọ́mọ. Ẹnì kan ṣẹ̀ṣẹ̀ jíṣẹ́ bàtàbàtà fún mi pé orí òkèèrè kan wà mí bò orí òkèèrè ká. Mo kí ìpa ká pàbọ̀ nù. Ọkàn
Ọdún, mi ò sọ pé mo gba o,
Ẹjẹ kó ṣe rí mi náà. Ẹjẹ kó ṣe rí mi náà. Ẹjẹ kó ṣe rí Ẹjẹ kó ṣe rí mi náà. Nígbà tí ó gbà ká sí ìjẹ náà. Èmi ni ọ̀tá ẹjẹ kó rí mi. Ẹjẹ bá gbà ẹ̀fọ́ ìwòlẹ̀ jẹ́ wá mọ̀. Bẹ́ẹ̀ bá gbà. Ẹjẹ bá ti ṣe ni. Mi ò lè sọ pé yes. Mi ò sì lè sọ pé no. Etí ọ̀wà kan èmi ń bẹ̀ láti ọ̀dọ̀ yín. Kò lè jẹ́ kéèmi ò níjú fún. Bẹ́ẹ̀ yìí bá tiẹ̀ jù fún. Ẹyìn rí èso ọmọ àgbàdo àkàn. Olúkọ lọ́mọ fi tó. Káàdì ẹjọ́ orí mi. Ọjọ́ yìí. Káàdì ẹsẹ̀ ọ̀hánwó. Kọ́mọ láàrin àwọn méjì mi. Èmi yóò sọ bí yóò yà owó tí owó kọ́ ni ìṣòro tèmi. Ìṣòro tèmi owó. Ẹ̀sẹ̀ tó rí mi. Sẹ́mi pé. Àtúntò. Inú ẹyẹ kí a mọ̀ pé àsìkò sáàmì ní jù. Àlùjọ orí mi. Tí n bá padà rí títí ìrọ̀lẹ́. Orí adé òhà ọba níṣe. Ẹ má fojú adé gbolẹ̀ nígbàgede. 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 Ẹ̀kọ́ àgbò. Ìbòlẹ̀ bá gbogbo ètò ìgbàlẹ̀. Gbogbo àwọn olóyìn pátápátá àti ìbílẹ̀ bí adúgbò ẹni pẹ̀lú. Ẹ bá ti ń wòye. Èdè bẹ́ mọ́tẹ́wò kọ̀dé. Ọjọ́ ọ̀hún sì tẹ̀. Ọjọ́ méjọ kéréké ló kù bá. Bẹ́ẹ̀ ni. A ti múra lẹ̀ ṣùgbọ́n kí lè tó kẹ́yìn sí látọ̀dọ̀ tí. Ètò ìtọ̀dọ̀ tí náà ni wọ́n ní wá bèrè pé kẹ́kẹ́ bí ọmọ ọba gbogbo àwọn ètò tó yẹ kẹ́ ẹ jẹ́ láti dìde ní sẹ́ ẹ̀ ti parí gbogbo rẹ̀. Ṣètò ẹ̀lẹ́ ṣùgbọ́n kí lèyìn ṣe kankan. Ọmọ ọba ní ìtọ̀dọ̀ pé ìlú òwò lọ́wọ́ báyìí. Sẹ́mi pé kábíyèsí ẹ̀sẹ̀ wà jáde. Gbogbo owó tí ìlú sì ní lọ́wọ́ pátá la fi ṣètò fún kábíyèsí. Bá a ti wà ìkòsíwò lórí ìlú nígbàgbọ́ lẹ́fẹ́ kí wọ́n á jọba lé lórí. Ẹgẹ́ rí ẹ lọ mi ò bí ẹ lu aago kiri ìlú o. Ẹni ò lè jọba lórí òfin o. Ẹ lu aago kiri ìlú kan dáwó o. Ọmọ bá tó ń sẹlẹ̀ yóò ṣàjòkè ẹ̀mí náà. Ẹ sá mọ̀ sí. Ẹgẹ́ rí ẹ la aago kiri ìlú. Ìlú náà ta àbásọ̀rọ̀ ẹ̀mí pé láti mú ìlú ká ló wà ẹ̀kọ́ sórí ẹ̀. Àwọn àníbà ti pé owó jáì. Ẹ kárí oye. Lójókòó ní àlefà ṣé kò lè pẹ́ jókòó ní àlefà lọ́nà ìwé. Kò yẹ mi o. Mo kí ọ̀tá. Ẹ ò
notice pe gbogbo be soro yen se ni mo dogbo re re no olowo e soro ju bawo no e wo baba ohun oba oto ohun omo to so yi oto baba se gbo mi re gbogbo kan to so nipa aye patapata gbogbo e ni mi ba bo se so pe se ri bo se so wi pe e se man try lati are gbogbo oro yin to de ma ye eyan te lagbe kale to da no gbogbo e ni mo ri o de wu mi lori se ri pe ki se pe dede pomo kan gun mi oni mi se fe wa so bi pe mo fe gbe owo yen sile e pe ki ni rascot jojo ti mi wa nitori idagbasoke ilu yi mo wa nitori ilosiwaju awon omo ilu yi mo wa nitori eyin agbagba wi pe te ba dagba okan yin ni balẹ pe te ba ti e lo bi a bi 100 years of life abale e buru awon ti to wa ninu ibi awon le da àmọ́ mo fẹ́ wà nínú bíi láti tún gbogbo àwọn ilé yìí ṣe kó lè make sense mi máa wọlé àmà àtúnkọ́ mo máa la ọ̀nà títí tí máa rẹ̀ a máa gbẹ́ kànga gbẹ́gbọ́ òwò táwọn èèyàn máa mú mi lálàáfíà dẹ̀wà bẹ́ẹ̀ lóṣìṣẹ́ sọ́hun tí o bá jẹ ọba o lè túnú ẹ ṣe mi máa tún ṣe mi máa fowó ránṣẹ́ ni o kò ní dàbí pé kí n wà bẹ́ẹ̀ gangan kí n lè wo ilé ilé nìkan dẹ̀ tún kán lóṣù ọ̀tọ̀dọ̀ tí wa kò ra stuart tí wa ní 5 million. God bless you. Ara ọmọ mi mọ káwọn ọmọ wa ń bí màá ní ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ ọ̀rọ̀ yín wú mi lórí no. Ó tó ọmọ abẹ mi lèmi ó ní àpótí ẹ̀mọ́ lára. Ẹ mo sọ pé ó ti kú sẹ́ẹ̀. Màmá òkú ó ní wọ́n wà ní Lẹ́kí. Lẹ́kí lọ́ wà Lẹ́kí. Olódò ẹ ibi táwọn òyìnbó ń gbé ní Èkó ní jẹ́ Lẹ́kí. Ẹgbẹ́ ọdún ọlọ́run mi wá láti wá gba slot kìnkìnkì fi tún lu sí dáadáa. Àtúnṣe fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni. Gbogbo tó sọ kìí ṣe torí owó kò ìṣòwò òpó ìgbìyànjú rárá. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ tó ní làákàyè pé wà ní ọ̀nà àdúgbò òru yìí. Wà á kó àwọn ilé kan wà á tún kọ́. Wà á ṣe títì. Wà á ṣomi. Íńtánẹ̀tì torí ẹ̀ fẹ́ tó yẹ kí ló ní dìvẹ́lọ́pù náà ni. Ìyẹn ní kámọ́lẹ̀ torí àgbàgbọ́ o. Kò ṣe torí owó tó bá wá fẹ́ ká fún ẹ ní ìyọ̀ǹda. Yẹ sílọ̀tì ti wá. Àgbà 7.5 million wẹ̀. Ìyẹ̀wọ́ next time, o ní láti fi ewu tó pọ̀ sí ìrìnàwó. Bí o bá ṣe lè mú ọmọ jẹ́ kí n ṣe kí o pọ̀ ní ìtọ́jú ọdún yẹn kó wà fantastic. Kì í ṣe everything ló mú. Ẹ ṣe kò jẹ́ ti. Tẹ́ bá ti lówó kan he, ẹ̀ka ló kó gbogbo èèyàn lówó máa ń jẹ́ lójú. Ìwọ fẹ́ ra oyè tó kẹ́ ìdílé tiwa, ó dẹ̀ lọ́kùn wọ́n máa ń jẹ́ lójú. Ó dẹ̀ lọ́kùn wọ́n wà bẹ́ẹ̀. Bàbá lè yẹ wọ́n wọ́n báyìí náà. Ìwọ ní nǹkan ò tí ì kàdé lé yín. Tò fẹ́ fún mi lóbi láì. Láti sọ fún ẹ̀wọ̀n yìí kò tán wá. Ṣé wọ́n ló rí àwọn kan tí kò tí ì kàn tó lẹ́gbẹ̀ẹ́ bí ń pa? Ṣẹ́kọ̀fẹ́ jẹ ọ̀tọ́ ní ìdíwọ́ pàbí. Àtàwọn àwọn ọmọ àtàbí wa. Ẹ ò notice pé gbogbo bẹ ń sọ̀rọ̀ yẹn ṣe ni mò ń dọ́gbọ́ rẹ̀ rí no. Ohun ọmọ tó sọ yí ọ̀tọ̀ bàbá ṣe gbọ́ mi rà gbogbo kan tó sọ nípa ayé pátápátá gbogbo ẹ̀ ni mi bá bọ́n ṣe sọ pé ṣe rí bọ́n ṣe sọ wípé ẹ ṣe máa ń try láti àárẹ̀ gbogbo ọ̀rọ̀ yín tó dẹ̀ máa yé èyàn tẹ lágbèkalẹ̀ tó dà náà gbogbo ẹ̀ ni mo rí ó dẹ̀ wù mí lórí kan ṣe rí pé kì í ṣe gbé dédé pówó kan gùn mí o ni mo ṣe fẹ́ wá sọ wípé mo fẹ́ gbé owó yẹn sílẹ̀ wípé kí n lè ra slot jọ̀lọ́ ti mi wá nítorí ìdàgbàsókè ìlú yìí mo wá nítorí ìlọsíwájú àwọn ọmọ ìlú yìí mo wá nítorí ẹ̀yìn àgbààgbà wípé tẹ́ ẹ bá dàgbà ọkàn yín lè balẹ̀ pé tẹ́ ẹ bá tiẹ̀ lọ bí a bí 100 years ọkàn yín àbalẹ̀ ẹ wo àwọn ọdún tó wà nínú ìlú àwọn lè dà àmọ́ mo fẹ́ wà nínú bíi láti tún gbogbo àwọn ilé yìí ṣe kó lè make sense mi máa wọlé àmà àtúnkọ́ mo máa la ọ̀nà títí tí máa rẹ̀ a máa gbẹ́ kànga gbẹ́ bọ́ òwò táwọn èèyàn máa mú mi
tala fi ade wa be nisu nisu so ti o ba je oba o le tulu ese e ma tun se mi ma fowo ranse ni o ko ni dabi pe ki wa be gangan ki ni wo ile le ni kon de tun kon losu ko se o ko ku ra otodo ti wa ko ra school ti wa de 5 million god bless you ara ọmọ mi mo kawo yan wa bi ma ni e ba me pa tewo fun o oro yin wu mi lori no ko to ba de mi o ni apoti e ma lara Je suis un peu de la caille. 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 Je suis un peu de Mon o ma wa ninu we a ma ni lati document e a ma ni lati je ko clear dada ni to ri awon omo wa to bo lo la aye ola gide la wa mi ma bi wo so ite ma science nitori smart ti mi o le mi fe lo te mi ba dagba bi 50 years si abi 60 si gba ti mo wa ti ba ku ton a wa to ti be ni a ko family ti mo ba bo si be tori e no ni mo so so pa ma se lo tori mi go ri si mo ta e I'm not going to be able to do it. 10 million dollars to my $10 million to my job. What's a ten million? O ma te gugu awon aso ti mo gba lowo e mo ma te gugu pada titi kon pata emi ati atun le so dada nko ti mo a se ni won bi ni lowo mi eni ti ba saka so ma bo le ku ma o ti bo si o bi mo se ma wa owo ni ya e na lo tuku bayi amo aso ti mo ma lo se afẹ to bi merin nitori ma wa ni ra o ti ye sin kon le mo pe yes kon la wa lara bi kan baba mi wa bi aso bi merin si ejo kini e ti bo si o ma wo ya si bo mi Oh my God! Oh, no, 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 no,
Ah,